eku kale gbogbo mo yoruba o ki gbogbo eyin ojogbo te nfo otonu jawe eyin ojogbo te nfi otonu wagbo jede jede temi ki je kan ko duro science ti mo fe fun wa yi turari ise re o dara gan ni turari po loja o turari si po lowo awon ojogbon ise kaluku won ototo ni se mo pe ta ba lo soja ni su alaso be tin release be le ma rankara e ma ri saflete e ma ri gini e ma ri gugu e lo ni ranran ki la pe won aso to ba wa ankara do rile de benin ni se to ba njupa to ba jara nigeria to wa ankara de benin won so lefu re fun won ni o kini ankara te wo japo marun lo ye se ri pe won jara nke oluwe to ba si wo ologorun apo ti se 100,000 server won so fun pe ah sigan lana oyayi na aso na oyayi aso na oyayi to ba te wa fe tera re lo dupa si won labijan won yeye re won ji won lo ajeme ki won lo gba ankara nla wa won wo doju ti o awon ankara ti gbe ankara mi nbe labijan owo eyin iya mi mo ki yin o adara fun yin o aso yin yo ni faya o oya turari yi mo fe ke ni lowo bawo ni se re ti ri se mo pe ẹlòmíì nbẹ tó jẹ pé yóò máa rí èrò ṣùgbọ́n sáwọn èrò gidi ni wọ́n wá àbáwọn èrò sí tó ń kókù tàbá tó bá ní ṣọ́ọ̀bù kò dìgbà tí gbogbo odúmọ̀tà bá wà wá o tí ọba jíyàn méjì lọ kí wọ́n sá ti fún ọ ní chẹ́ẹ̀kì tó nípọn ọmọ àwọn chẹ́ẹ̀kì tó nípọn tó ò ní pírọ́blẹ́mù tiẹ̀ gbìyì ni wọ́n máa nǹkan lálálálá owó lálálálá láàfin fúnra màálù ní díyelé rẹ bẹ́ẹ̀ ni o lè débi wọ́n ta màálù ní sí kọyọ 1000 kò ní wọ́n ra màálù oyí lórí ni àbọ̀ ya wèrè fúnra màálù ní díyelé rẹ àṣírí ni à ń bọ̀ wájú yẹn náà lọ́jọ́ wájú turari yìí orí odidi odidi ni wọ́n máa mú wá fún yóò sì máa ṣàwọn èèyàn gidi wá ṣe ń gbọ́ àwọn èèyàn máa lo àwọn iṣẹ́ tí wọ́n máa fi kó arísìkí tọ́jọ́ pé kò tó wọ́n ti jẹ́ gbogbo yín pàtẹ àwọn ni wọ́n wàá dégbẹ̀yìn bí tí rìn lọ tí ń kí gbogbo yín lọ́kàn ìyá kínní ẹ káàárọ̀ mọ́mí kínní ẹ káàárọ̀ mista kínní ẹ káàárọ̀ tó fi lè gba gbogbo ọ̀dọ́ yín kọjá tó kí gbogbo yín ráǹdì ó sì ṣọ́ọ̀bù láago méjì wọ́n ó bò kí lọ́wọ́ láǹfààní ìwọ̀ tó ti jí dọ́jà látàgo márùn-ún dájí tọ́ gbọ́wọ́ lọ́wọ́ tó ń lu páńpẹ́ ọwọ́ tí ẹ bá lo iṣẹ́ yìí ìwọ náà rí tí ẹ ṣe bóun ni wọ́n ti ṣe é irú woro ẹ lọ ra kọ́pọ̀ gan-an irú woro ẹ lọ ra kọ́pọ̀ gan-an ògiri ìjẹ̀bú ẹgbẹ́ àwọn náà kọ́pọ̀ òrìjínà rẹ wá kọ́pọ̀ ewé àtòrì ẹgbẹ́ àtòrì tí wọ́n máa fi nara wọn lẹ́yìn egun ẹ̀yìn pé tẹ̀yìn egun o ibi tí ewé yìí ti wù igi yìí tó ti wù ewé orí rẹ̀ lánìdí ẹja ewé rẹ̀ lọ́pọ̀ àlùbọ́sẹ̀ ìléwé náà pọ̀ àlùbọ́sà funfun funfun mo wí o nǹkan pupa o egbò túdè lọ́pọ̀lọpọ̀ ẹ̀rù alámọ́ lọ́pọ̀lọpọ̀ èpo ọ̀bọ̀ lọ́pọ̀lọpọ̀ ìmí ọjọ́ lọ́pọ̀lọpọ̀ tọ́ báwo là ti wá sí ewé àbò lọ́gbẹ̀yìn ẹja ewé ọ̀mùnú ewé àbò yọ pọ̀ ẹ̀kọ́ gbogbo ẹ̀sẹ̀ ẹ̀gún gúdúgúdúgúdúgúdú ẹ̀gún àìsàtòrùn gbòjì làásá sí ṣe rí tẹ bá ti fẹ́ sa tó yẹ pé ẹ ti gun tán gúgú tẹ fẹ́ gun gbẹ̀yìn ẹ̀túbọ̀n yìí ẹ wàá dà sí nínú odó ẹ̀gún papọ̀ tí ó mix mọ́ra wọn ẹ̀sà ní abẹ́ ìbòjì nínú ilé kátẹ́gùn ọ̀fẹ́ sí nígbà ibi ìsà bẹ́ẹ̀ ní ijọ́ mẹ́rin ijọ́ márùn-ún yóò ti dọ̀gùn ẹ máa fin mẹkáníìkì ni ẹni tí ń tọkọ ni
koda a fin laarin oja a fin ni garage ben mo wi fun en te ni moto e fin ti moto yin e ba so nina kin to pe disu ni lo e gbe fin re lanu moto e fi yi moto yin ka te ba nlo awon agbalagba ma fi ara sinu ni awe ode oni am para soju ni ara ti won inu ni won ma fi si awe iwe ode oni ara ti won ojula ma gbe si tolorun ba te ja kelo mi bayi moto ni o ma wa kiri ti aba ti ra moto ko gbe leki yen won ti gba police e ma fin omo re ti nlo taja ni ilu ebo abi ti di meru fun ko ma fin lohun ko won na ko keru wale lai jale yo ri se ni yo pa anu pade ni mi yo ku e ma lo lo e ma lo lo oruko mi ni lukumona ma e dare papo ogun omo odo agba iko to fe pe mi iru eyan merin lo le pe mi o iko to fe ra awon oja ta ni nle iko to fe darapo mo a lori WhatsApp group eh what of a round tanta boya o se kan ni agumuni nkan kan ni o fe ra o to fe beere irin ajo aye re o di melo abi wo to fe join WhatsApp group eh abi wo to je pe ati fa wa do kan le o si wo ko se sugbon ko sanfani ati se fun ko da o te fe ka won ara le yan mo ko si ru nkan be awe se gbe fun yan awe se ogun mo awe se ogun kini kan pe o fe ka be si ru awon se be a be si iyan merin to le pe mi ni emi omo yin ni mo wa gbe kaduna ewe kini kan a le ri lodo wa e da kan ba mi ra awon eku opo e wa ba mi gbe fun moto ma fi ru e lo mi o iru ilu yowu tori owa oyan o ni wo lo wa fun ara re e a e fun ni lesson ka to ka fun ni lesson lo fe ka to fo wo ya ara yago lona o se jenu e lo si yo bara mu iwo to si ti o je fun won wo to na ba se sara nbe o kere teyan ogun abi eyan mewa pin fun won janfani to ba ti se ko ni sise fun ben in pe ode mole won a pin ni sara ni ka won yo dupe fun atan mo number yo do +2348032983298 +2348133155111 number mejeji o wa ni WhatsApp number ni to ba ti pe ti olo ni o sile lede Nigeria ni yo phone number bena meji +2295465198 +2295465198 +2295465129 ete wa lole de bena Gabon Niger Malabo Liberia Cameroon Burkina Faso Manavi lo be atude wa ni bena aporo ofa wa ni bena eyonu gidi o wa ni bena to bara ke yo kan fe mi ni ti se 20000 sefa wo to bara mi ki trant mi ni price awon french country papapo won ti Nigeria o owo won ojora won sugbon lati bena lo iye kan na ni koda bo wa ni Ghana iye kan na ni o si jenu to emi fe yi se lo eyin eyan mi lo ile de bena gbogbo eyin ti mo lade won pelu ni Nigeria Canada ni America ni Belgium ni Spain ni bebe kaakiri ta le katan ise yin yo de le lola patapata o opeju lati Tuesday si Wednesday e ma pe mi mi o le si nle Tuesday sugbon ni Wednesday eni to ba wa lasumo e ti ma pe mi e ma gba lati Wednesday lo gbogbo e ba se lo yo jora won eyin yan mi ni Gabon àtàwọn ìlú tọrọ mọ french country lọ tí n bá ti dé bẹ́ẹ̀nà iṣẹ́ yìí ti wà ńlẹ̀ o kálukú náà máa gbà tẹ yọ yẹ wá o kò ní yí ẹ lẹ́ o àgbẹ̀rọ̀kúrukú agbẹ̀bárọ̀kúrukú ọ̀kan náà làá fi sùkú àgbẹ̀
ẹni olóko bi ta gbe dé ọkọ náà ta gbe gbà ìlànà máa pè wọn máa gbé wọn mi ire o ire kábíyèsí.